Jákọ́bù sì rán Júdà síwájú lọ́ọ̀dọ̀ fún Jósẹ́fù ó lè lọ dúró dè ìpínlẹ̀ Góṣẹ́nì. Ìgbèyí Jákọ́bù àti àwọn ẹbí rẹ̀ sì dé ìpínlẹ̀ Góṣẹ́nì. Jósẹ́fù so kẹ̀kẹ́ méjì rẹ̀ á ti lè lọ wo àbá rẹ̀ Ísírẹ́lì ìpínlẹ̀ Góṣẹ́nì. Ìgbé Jósẹ́fù sì rábà rẹ̀ ó so mọ́ ó sì sọ kú ìjì kan fúgbà pípẹ́. Èyí náà Ísírẹ́lì sì sọ fún Jósẹ́fù pé mo lè kú ìsẹ̀yìn nítorí pé mo tọ́ ẹ rí ló sì tó wọ̀ ẹ́ yé. Jósẹ́fù sì sọ fáwọn ìgbọ́tàbúrò rẹ̀ wọn kọrin àti fáwọn ẹbí àbá rẹ̀ pé màá la sọ fún Fáráò pé àwọn ìgbọ́tàbúrò mi ọkọrin àti àwọn ẹbí àbá mi yẹn ń gbé orílẹ̀-èdè Kénáánì wá dọ̀ mí. Màá sì tọ́ sọ fún pé dẹ̀randẹ̀ran ni wọ́n jẹ́, ẹran ni wọ́n máa ń sìn. Wọ́n kó àwọn ẹran àgùntàn wọn, àwọn ẹran ewúrẹ́ wọn, àwọn màlúù wọn àti gbogbo ohun ìyè wọn ni wọ́n. Ìgbé Fáráò bọ́ sí pé yín abábẹ̀rẹ̀ ọ̀fun yín pé iṣẹ́ ẹ̀sẹ̀ máa ń jẹ ìyẹn dáhùn pé ẹran lé àwọn ìránṣẹ́ rẹ̀ máa ń sìn àti ìgbà ọ̀dọ́ wọn títí dìsẹ̀yìn ìpè ìṣàn baba ńlá wọn. Fáráò àlejò fi ó máa gbé ìpínlẹ̀ Góṣẹ́nì nítorí pé àwọn ará orílẹ̀-èdè Íjíbítì kórìíra gbogbo àwọn dẹ̀randẹ̀ran. Jósẹ́fù sì la sọ fún Fáráò pé àbá mi àti àwọn ìgbọ́tàbúrò mi ọkùnrin wá àti orílẹ̀-èdè Kénáánì pẹ̀lú àwọn ẹran àgùntàn wọn, àwọn ẹran ewúrẹ́ wọn, àwọn màlúù wọn àti gbogbo ohun ìyè wọn ni wọ́n sì wọ ìpínlẹ̀ Góṣẹ́nì. Jósẹ́fù sì gbá márùn iná àwọn ìgbọ́n rẹ̀ ọkùnrin á sì fún wọn hàn Fáráò. Fáráò sì béèrè fún wọn pé iṣẹ́ ìṣẹ̀ ń ṣe. Wọ́n sì dáhùn á sọ fún pé dẹ̀randẹ̀ran lé àwọn ìránṣẹ́ rẹ̀ jẹ́ ìpè àwọn baba ńlá wọn. Wọ́n sì tó ṣẹ̀fùkún á sọ pé àwa tilẹ̀ wọ́n gbé orílẹ̀-èdè nítorí pé ìyẹn mú gan orílẹ̀-èdè Kénáánì ibi àwọn ẹran ìránṣẹ́ rẹ̀ gbélé máa jẹ ewé òtó sọ̀hún. Jọ fún àwọn ìránṣẹ́ rẹ̀ ó tẹ̀dó sí ìpínlẹ̀ Góṣẹ́nì. Fáráò sì sọ fún Jósẹ́fù pé ìsẹ̀yìn ìyábà rẹ̀ àti àwọn ìgbọ́tàbúrò rẹ̀ ọkùnrin wá dọ̀fẹ́ orílẹ̀-èdè náà wọ̀ ọ̀fẹ́. Mú wọn tẹ̀dó síbi yọ dáa ju iye orílẹ̀-èdè fún wọn máa gbé ìpínlẹ̀ Góṣẹ́nì. Ló bá rí àwọn ọkùnrin yóò tó nǹkan ṣe iná wọn yàn wọ́n fún wọn máa darí àwọn agbo ẹran mi. Jósẹ́fù sì gbábà rẹ̀ Jákọ́bù ká ẹ náà wọ̀ á ti lè fò hàn Fáráò. Jákọ́bù sì wúre fún Fáráò. Fáráò sì béèrè fún pé ọdún mélòó lọ ni? Jákọ́bù sì dá Fáráò ohùn pé àádójì ọdún rẹ̀ yẹ mo ti ń ti orílẹ̀-èdè kọ̀kọ́ sí orílẹ̀-èdè òmíràn ìpàjèjì. Ìjọ erí mi ò tó nǹkan ó sì kún fún pọ́njú. Ọdún erí mi ò ní tó ti àwọn baba ńlá mi ìgbé wọn ti orílẹ̀-èdè kọ̀kọ́ sí orílẹ̀-èdè òmíràn ìpàjèjì. Èyí náà Jákọ́bù sì tó wúre fún Fáráò ó sì kó ọ̀dọ̀ fún. Jósẹ́fù sì má bá rẹ̀ àti àwọn ìgbọ́tàbúrò rẹ̀ wọn ọkùnrin tẹ̀dó. Ó fún wọn ìwọ̀n ìní ibi ó dáa jù orílẹ̀-èdè Íjíbítì ìpínlẹ̀ Rámsẹ́sì ìpín Fáráò pàṣẹ rẹ̀ rí. Jósẹ́fù sì ń fọ́ba rẹ̀ àti àwọn ìgbọ́tàbúrò rẹ̀ wọn ọkùnrin àti gbogbo ẹbí àbá rẹ̀ ń jẹ ìwọ̀n nílò ìpín iye ònìyàn yẹn ń jẹ abẹ́ fún wọn.